Kábíyèsí, tá a bá wò ní ọ̀pọ̀lọpọ̀ ìlú, ìyàtọ̀ sí àwọn tí wọ́n jẹ́ ọmọ ìlú tí àwọn kan sì tún wà tán jẹ́ ará ìlú tó sì jẹ́ pé Yorùbá ni gbogbo wọn. A tún máa ń ní àwọn àlejò láàrin wa bíi Haúsá, Fúlàní, Ìgbìrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n máa ń wá, tí ó dẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn gan wọ́n ti padà di ọmọ ìlú torí pé wọ́n ti pẹ́ ní ìlú. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan ibí ni wọ́n bí wọn sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn bí wọ́n bá ń sọ èdè tí à ń sọ lẹ́nu, a ní mọ̀ pé wọn kì í ṣe ara wa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Lára àwọn tí ó wá jẹ́ wípé a máa ń gbúròó wọn tí ìró wọn máa ń la ayé já, tó máa ń kan oko, tó máa ń kan ilé, òun ni àwọn Fúlàní, pàápàá jùlọ àwọn Fúlàní darandaran. Kábíyèsí, báwo ni ẹ ṣe ń ṣe láàrin àwọn Fúlàní àti àwọn àgbẹ̀ tí ìjà ò kí ń fi ń ṣẹlẹ̀? Ẹ ṣé atọ́kùn. Kábíyèsí. Ẹ ṣé. Nílùú Asípa, a fẹ́ràn àlejò. Ìlú àlàáfíà nílùú Asípa, a sì fẹ́ràn àlejò púpọ̀. Lára àwọn ẹ̀yà míì tí wọ́n ń ṣe káàárọ̀ oòjíire tá a jọ ń gbé níbí, a ní Haúsá, a ní àwọn Ìgbò, a ní àwọn Fúlàní, a ní àwọn Ìgbìrà, a ní àwọn Tógò. Lára wọn, a yan olórí, a jọ ń gbé lálàáfíà ni. Láàrin àwọn Haúsá, a yan olórí, wọ́n ní olórí tí ó ṣojú wọn, jẹ́ pé tọ́rọ̀ bá fẹ́ ṣẹlẹ̀ tàbí wọ́n bá ní nǹkan kan gbà, wọn ó wá bá mi. Tàbí àwọn náà bá fẹ́ kán ṣe nǹkan kan fún wa, pé bóyá kán tún àyíká wọn ṣe ni, tàbí bóyá kán má gba àwọn àtọ̀húnrìnwá míì tó lè kó ẹ̀tàn jà wá, tó lè kógun jà wá lálejò, á pè wọ́n sákèsí, á jọ ṣèpàdé papọ̀. Àwọn Fúlàní tó jẹ́ pé iṣẹ́ tiwọn ẹran làwọn ń dà, a yan séríkí fún wọn. Kódà lára séríkí wọn, a jọ máa ń jókòó pàdé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní oṣooṣù tó máa sọ bí tí nǹkan dé dúró. Tá a bá rẹ̀ ti pé ìpèníjà lára pé torí iṣẹ́ tiwọn ẹran làwọn ń dà, àwa ń ṣiṣẹ́ ọ̀gbìn. Àwọn ẹran táwọn sì ń dà rèé, nǹkan ọ̀gbìn làwọn ń jẹ, ewé tútù làwọn ń jẹ. Ewé tútù sì làwa Yorùbá ń gbìn. Bóò ni a ṣe ní máa gúnra wa? Ìdí nìyí tá a fi á yan olórí fún wọn, tó lè máa jẹ́ ìkóniníjàánu, kó máa kó wọn jánu pé nǹkan báyìí ẹ má ṣe o, nǹkan báyìí ẹ má ṣe. Ó fún wa lórí ọ̀fẹ́ láti máa gbé ní àlàáfíà. Níbi tí a bá jẹ́ pé bóyá ẹran wọn bá ti tasẹ̀ àgẹ̀rẹ̀, kàkà tí wọ́n bá fi bínú tàbí kán mú ìdájọ́ lọ́wọ́ ara wọn, àwọn Yorùbá wa, wọ́n máa fẹjọ́ sùn, á sì pè séríkí. Ìkan lára ẹran yín ó ti lọ ṣe àṣemáṣe o, oko ẹni báyìí tó wá fẹjọ́ sùn ló jẹ, ẹjọ́ lọ wò ó. Wọ́n sì jọ sọ ní tùnbíùnùbí, ní tó bá yẹ kán ṣe wọ́n jọ sí láàrin ara wọn, tí ò ní síjà, tí ò ní síta, àjọ ń gbé lálàáfíà. Bẹ́ẹ̀ náà ni àwọn Tógò. Kódà a ní ọba Tógò láàrin wa, torí iṣẹ́ oko bí ká máa kọ̀pẹ, ká dáko làwọn mú lọ́kùnkúndùn. Wọ́n sì ń rí tiwọn. Kódà àmì ti kọ́lé síbí, àmì ti fẹ́yàwó níbí. Lára àwọn Fúlàní yìí, ìmí wà tó bá sọ Yorùbá tó ń pòwe, ẹ lè mọ̀ pé Fúlàní ni, torí bí náà bí wọn sí. Ọlọ́run dẹ̀ fààyè gbà wọ́n, àwọn náà sì fààyè gbà wọ́n. A jọ ń gbé lálàáfíà gẹ́gẹ́ bí tọmọ tìyá, torí orílẹ̀-èdè kan náà jọ ni wá, èèyàn kan náà jọ ni wá. Bí àníyàn sì jẹ́ nìyẹn. Ó dáa Kábíyèsí, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.